see how it was done. Not the explanation. Let's see the video. No, that is a difference between audio and video. You said you have the video. Because me, you like it, but that's why I forgot to put your name among the international lawyers. Let's see the video now. You know, you can be petitioned by the legal team of Joseph. Because you people have been stupid and silly. You have been going to that inquest and you could not even recognize new person in your midst. That means you have been stupid. Mwani Chodro, Zibaba Mubad, Chodro, Dimuwa Zibaba Mubad, we sat on the same row. And you couldn't recognize me that, okay, and you don't joke on you, because you're by you, was sitting by you, this is the first time. Who the heck are you, poor grace, this is the first time. So, my job was in the window, and I'm a son, I'm the window, you know. My job was in the window. I want you to enter because you keep saying you always sat on the window. Don't sit on the window. Enter the bond you wear. I dare you reach grace. Just come to my platform and face me face to face. Say you dey mad, you dey crazy. So see me go here with me. Do you know why? Near me, when I listen to that audio, that thing that you said, Moti Shaluwa Latin. Mo fe keta ba ti adale lori ni mo wa bira mi wi pe ti ba keta ba ti adale lori at the end of the day to wa pa wa pada wa mo wi pe o paro mo mi o ni no la ba yo ninu e gbagbe bible e gbagbe bible e o interrupt mo mi joking and you are e je ki soro de le e je ki so temi So, yeah, God first, I'm ready.
job. God first. If you hear power tap, about power tap, yeah, do the same thing here too. Just 6 hours. Ohun tó ń sọ̀rọ̀ ṣe fún mi náà. Ṣé kò ṣe fún mi? Ohun tó ń sọ̀rọ̀ ṣe ṣe fún mi. Tó kẹ̀. Òun ń ṣe ohun tó tún lọ sórí kúdí ó ń ṣe lọ́wọ́ kúdí ń ṣe kọfí ń ṣe. Wọ́n náà ṣe ṣó 6 hours fún òdù. Òun ṣe fún mi. Ó ń ṣe lọ́wọ́ kúdí ṣe kan fi ṣe àwọn mẹ́ta wọ́n ṣe papọ̀ nínú wọn ń dùn. Ibi tó ti ní kúdí yẹn dùn mí mò ń ibi tó ti ní kúdí tún gbú mi mò ń wá gidi gan. Mò ń wá gidi gan. Sitting arrangement. Ikorodi Mosun, we later found out that she slept at Baba Mohbad's house. Mi ngbọ. Eh, gbọ pọ na o sunko pọ na fe dale oko oru. Mi oko siwo lo ni. Nítorí pé wọ́n
I'm
You are acting.
Can I speak quickly? Don't need to speak. Nothing to clarify. That's the corona inquest. If corona inquest equal now in Jemu Queen, and John Silver, people that are sitting one be by him, Abby, baby, I will bring you back, please. Let me use your space. I'll bring you back. Okay. I'll bring you back. Information for our information calculator. Enough information.
Sherry, ya ti ya poor grace yen. Iya yen o ni problem. Iya to gbe tori tori to gbe torun torun yen to dabi skeleton. To je pe dry won tun. Awoni di sale o, oke lo ti gbe, o ni di sale. Oke lo ti gbe, o ni di sale. Se din yen lo fi lo entice ya baba Mohbad to ro pe o ni o gbe dani. Iya to ti wo munu force. Emi ora ye awon iya osin yen ton ba ma ba tin ba ma te won mole ma lo wa lai ma gun won won gba won le lowo mi lori platform mi ni to ba si tori awon ti mi o fe boju won je awon ti mo kon le ti won to gboro lenu mi ton gba lenu mi if not bi se geje mi ni file rara because set awon ye starboard ko lo bere mi lowo ye starboard a pe lowo mi gan tin ba bere ma fi justice sile ma de ma joko du ma ma se fracas mi ni se justice mo ma gba ko ti ma joko ti le aye abaje se mi lowo mo le se for 6 months ti ma ma jade every day ni ori e baje ni awon iya iya o si ton ro mo ton ninu ile ton fail as a mother to je pe social network no fi no fi pa the press won ti ma je ma raye eyan iya to ti gbe beton lori do yen abo lori buruku ni won ni mi o gbadun o mi o gbadun o ko lo bere lo iru gan to yin pepere bi o mo mi o mo ko iya e ori buruku ma ba yen ti ma bere pelu e because mi o ni se justice mi o ni fi wala tala mi o ni da lurupo mo sapa mi o ni fi justice sinu ile bo je 2 weeks bo je 1 month lo to take mi lati baye won je ma baye won je information ijo le mi ati ti soro gbe awon to na won wa justice ni e bo se wa justice lo wa yen won ti ri justice bo yen wa justice odo won justice n gbe awon to n sori buruku to ro pa won soshi e jo mo mi joke ola pe mo wa le si mo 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 le she first stream prime boy or prime boy infa go be lowo lowo hey I'm a shin call prime boy when anybody to buy fight for justice they need support ni mo wa leyin ko she yin ko le loju nu ko le she yin ko le loju ta no rude ta lo n ba wi tell her not to use me as topic oh booki jesse jesse she come online and do that kind of thing. How do she pass on that and say, one be proud of my no. Emma, don't discuss my private. Emma, discuss private, you need that. Voila. Yes, Mrs. Bookie Jason, she came out here, she starts screaming, my tell you, Mr. Guy of yes, yeah, one be proud of my. I will see your message. Nothing comes from you that will not get to me. I will see everything. I will see your message. I want you to share with me. I'm seeing your message. I'm calling you with due respect. Me or anybody to only this as rudeness. Fuck you. I don't give a fuck about you. Please. Am I feeling my shit? Shit, my job. No pain. No pain. Please. If you have any fights between, if there's any fights between you and Mr. Dayo, it is none of my business. It is none of my fucking business. I don't give a fuck about that. Please, don't put the mass of anything about your message me. I came to your life. What's the life we need? So please, do you know how you are saying Mrs. Bookie Jesse? She don't even know how I pay my lawyer. She don't know how I sort my life. You only saw me in her life. Eh, but in life, you enjoy it.
She said she would text me, we would talk better. Till now, we give message to Bookie, David Jesse. Don't worry, Bookie, David Jesse. And I say, you text me, you text me. Give it down, Mr. Latuashi. There are some people that won't help me. There are some people. How could that be? Someone should stand up and say, hey, Mr. Lati, hey, can you come? Because rubbish, don't add me to your fight. Don't add me to your quarrel. Please. If you truly want justice, let's look for justice. But look for law, Kademaji. Don't add me to your wala. If you want anything now, if you want anything about justice, call me out, I'll be here. So anything about justice, call me. They shall be caught. They said I want that with you. They said I will be there. Get a hell with you. And they want to kill you. Sans want to kill you. I know how, even if I want to die that day, Brian, we are going to die. I don't care. I will go go go. So we were there. If she have any message for me, any news for me, she will text me. There's a way we do that. When she come and lost on the platform, you must make catch shoes. I don't like it. You don't know me before. I have my own policy. I don't look for trouble. I don't pass my boundary. Please. For those looking for justice, we have to be observant. Now, I need that to be very, very observant. Because, Baba, I have what your lawyer is saying. But your lawyer ain't shady, but I'm searching for him. Your lawyer came out. What did your lawyer Baba come up with a question against Darusha in court? Come and tap Darusha. Come and fling. It was only my lawyer. Why did they should come by? Do you think if I go down for what I don't know anything about, they will do it for your son too? If I should go down for it, they will do it for your son too. Darusha, who did what's it up? And who did it by? Who did it? Who did it? What did it? Who did it? As for this
nothing about it. Your former point, Oluwa, I did not touch Mubad. Mubad is gorgeous and anything, Mama. Which video are you talking about, sniper? I don't even fight with my friend, normal, normal. Only limiting Mubad. I don't want it. And that's that. Mama, I will go to come in. There's nothing comes easy here. So, Mubad, because there is nothing Mubad will ever do that will make me lay my hands on him. This hand, if you are screen recording, just screen recording this. Screen recording this very well. There's nothing I think you know that will make me lay my 10 fingers on him. Lagumbo, you must shake off me. Even in the past, me shake off me. You see, Daniel, you don't know what it is. Because you don't know me, does not mean you should spoil my life. Hey, you don't know what it is. I was living my life. I have my own life to live. I trained in my own way. Munjang on my own way. So no one should come and stress me. Daddy, you are bad. To see my people here. Yeah.
over there, but in job, I don't want to me, I know my people. I want to my own people, Dr. Ramijadi. I can't wait to see my people there. I love laws. The Bible and the law, you know me, man, do me. Hey, you to work by me later or two. Only lost him 10 years. Oh, my man lost him every day. My man, I don't lose him on. Because I'm a fool. Yes. Truly, you want to buy jewelry, to buy new. My broker check me. Make sure to watch it. Bring back a little one. Umi, you will never end Mubad like that. I swear to God Almighty. Umi, to watch it. Bring one in your life, Mubad, as a friend. Don't pay me, no, if you don't like it, don't think about me if you don't call you. Ah, I love you, yay. I'm not in different age. One of mommy, you know me. When Mubad was with me, nothing can ever harm Mubad. Don't see me. Mubad, mama, don't see me. For you to see him and accept him, because I'm not doing a little bally, yeah? A little bally. Only one on one, corny, number one. For you to like Mubad, it means, hey, what are you bale? Kori suya fe jene, kori dono to fe jene, kori plate chi to fe lwani moni, kori, agagagwa lo yata do fa, e jako fata yi, ti yi ti baje, sinja ati koni lo vole ma ori, oti koni lo vole, kori ti bo, Olé, he's not what I don't like, he's mentioning. Then I turn. Come on. So you can't tell me you don't know anything about Mubad's death. I was waiting for you in the court. I came to the court. Mwazi court as a good citizen, when Nigeria feel a jail all over me mind. Nigeria now they suffer me. And talking to. What have I done for you to post me wanted? My mother is trying, she's still breathing. My mother is trying. My mother is really trying. My mother is still breathing. Could a sickle to my army for me? I know nothing about your husband there, and you know. You were there when I was separating you guys. I was trying to tell you, Mubad, calm down. Mummy, one of Boko is so now. Only by the settle kidney, because I was expecting you to talk to Mubad in the Jacoba. She didn't even go, Mary. I can get it, you know, me. Oh, my God. There's a way, but I won't be able to get my mom, hey, they want to calm down. Single mothers here, single mothers there, single mothers this single mother. Please be calming down with your husband. Please. They want to go back on mother TV. They want to go back on mother. Joy to your Lord. If you are teaching your husband, if you are teaching your daughter how to be staying alone, Bible did not tell a woman to stay alone. Quran did not tell man to stay alone. But you are not teaching your uncle any budget. It's about if for you to sow evil, you will reap evil. So if you want to reap good, sow good. Share it to over very. Anybody very Jerusalem you see share. Be very sober. I love Liam. Liam is a fine boy. I swear to God. Liam, I dad, I don't know.
nínú ayé ó máa ṣoríre máa ṣoríre máa ṣoríre ìyá ò ní pa dádì ò ní pa ìyá ẹ ìwọ ò ní pa ọmọ ẹ ọmọ ò ní pa ẹ ìyàwó ẹ ò ní pa ẹ ò ní pa ìyàwó ẹ mo gbàdúrà fún wọlé àmúlé mi that this will be the first prayer yes or am I not praying is prayer against the law. Lọ àwọn tó mọ lọ́jù after kiri nísìlẹ̀ mọ lọ lẹ́yìn tẹ pààyàn sí ilẹ̀ di lọ lẹ́ ń kọ́ nípa lọ lẹ́ mọ̀ nǹkan tí lọ́ sọ now you know about law now you are learning law you know if I say this is law. I know nothing about law because I know they pass my boundary. Normal, law boy, now we they do law, our new law. So law know they pass law. Rule know they pass rule. Law, okay, kodja law. If you don't have to be able to grab it 200 years, streets in our we walk with God. Me, my spirit will walk with God direct. Eleyo se pe lo bolu sokan lo baga lo bawo. Awa ma lo church, ama bolu ama. I know they do. You don't see me for there. I will talk to God, and God will listen. My bolu so only bury. I will see fifun. Ọlọ́run sọ ó ní kọ̀ọ̀kan a ó sì ṣí iná sẹ́rìtọ̀ ìṣẹ́ òun gbé ọ̀rọ̀ òun ga ju orúkọ òun lọ. So it means that bèrè kinní kan yẹn it is very powerful. So tí bá ti bèrè ọlọ́run ó mọ pé mi ò mọwọ́ kankan nípa ikú ilé olúwa mi ò mọ kankan nípa kó tó pa alọ́ba Mohbad. Ó mọ ọlọ́run olúwa ọlọ́run ò gbogbo àwọn tó bá mọ̀ ń pa ẹ̀ mo fẹ́ kọ́ ṣẹ̀sì nínú ọ̀sẹ̀ nínú oṣù yìí ọlọ́run kẹ́ ẹ̀ máa gbọ́ eléyìí tí mo sọ gan ṣé mo sọ ó ti gbọ́ kò gbọ́ kankan. Okay, his live video is paused. Okay. Mo fẹ́ gbọ́ pé mo gbàdúrà bí mo ṣe pé mo fẹ́ gbà mí. My God is a miracle God. My God is a miracle God. My God is a miracle. They said it's okay that we should not play. I'll be here to get said to you. He's just saying rubbish. I mean, this sniper, let us continue the other one. She is not talking. Me, my brother, tomorrow, I'm on. Let us continue the Jokem one. So, Papariano can hear those places we were talking about. Take the same decision. Bẹ́ẹ̀ ni. Ìkan tí mò ń rò làwọn náà ń rò.
won gba ko ma le temi ni kan iya yi nkan ti mo roda pe iya yi lori okan to to iya yi ri nkan ti mo ri o le to mo won emi the decision na to le change lola tatu ye yi kora wa iye o de le sele decision mi o le disturb decision won decision won o le disturb decision mi onikaluku pelu die mi o copy eyan kan lati se show onikaluku n se show e ni e wa lo stage show kakiri e wa lo n se awon ti mo ti ero gbagbalagba ase won o dagba won konu ase won konu to won tun gbe mu ibi ti mo ro pe mo ti ma gbogbon mo wa n ba gbo kakiri wọ́n wá gọ̀ wọn wá rí wọ́n wá fẹnu àwọn àgbàlagbà wọ́n wá ponú papọ̀ lẹ́ẹ̀kan náà. Fẹ́nu wa. Wọ́n ní ọgbọ̀n wà láì generation wọn shame to generation wọn. Shame to generation wọn. Bíkọ́ ní o ṣe generation o ṣì. Generation wọn shame to them. Àwọn tó jọ wáyé ń gbà kan náà. Mi ò ní sọ jù bẹ́ẹ̀ lọ, ọmọ mi jọ fẹ́ máa ṣe ṣó. Ṣé gbọ́dọ̀ láti mo dúpẹ́ lọ yín? Ẹnìkò lè dẹ yín sí mi, mi ò dẹ̀ lè dẹ, wọn ò dẹ̀ lè dẹ̀ mí náà sí yín. Láyé láyé, ẹgẹ́ kí Fatiko yín sọ fún yín o, tí wọ́n bá ti gẹ́ sí public lọ, àyè kẹ́ jẹ́ ká gun owó yìí táwa máa mú wá lọ́dọ̀ wa o. Check out. Kí tó wá ṣẹ̀ wá dárí stress lóhùn ní ọjọ́ tí ó ní mo pò pé kò máa lọ sí inquest ní wọ́n kó àwọn àrífà tí èèyàn bá lọ wo gbogbo live stream mi mi ò rò bí a mo bá wọn pe that particular monarchy rí mi ò dárúkọ monarchy rí so mommy god's love wá pè mí pé nígbà tó ti gbé àrífà tó tún ti gbé fẹ̀ràn pé ìyá rich grace tó jẹ́ pé ó forúkọ ọba yẹn ń ta pákó tó fi ẹ̀yìn tó yẹ kó ń porúkọ ọba yẹn sí ìta gidi gan pé mọ̀mí jókèm ṣẹ́ẹ̀lì bá wọn sọ̀rọ̀ pé kọ́ máa ń lọ sí inquest mo ní náà ń gbà wọ́n lọ́wọ́ pé máa pè wọ́n. Ìgbà tí queen náà tí màá tẹ̀ sọ̀rọ̀ pé ìwà ni pé ṣé ẹ lè bá mọ́mí yẹn sọ̀rọ̀ pé kọ́ máa lọ sí inquest pé bẹ́ẹ̀ ṣé tẹ bá bá wọn sọ́gbọ́ ṣé wọ́n máa gbọ́ mo ní wọ́n máa gbọ́. Mo wá pè wọ́n mo ní mọ́mí rich grace a ṣe prayer tó ń jọ yẹn ní òkà tó wá sí prayer. Tap your screen please. Kọ́ńtà tó wá sí prayer lálẹ́ ni mo wá pè wọ́n mo ní mọ́mí rich grace mo ní aburú jáì o. Kọ́ gbé ìjìwà yìí lọ pé wà sójú kan o. A nílé mufa nílé ṣe pé ẹ dẹ̀ jọ ẹ ṣe boycott o. Inquest ọ̀la yẹn kẹ máa lọ. Ṣé mo pé wọ́n ṣẹ̀ gbé àrífà Veron pé ẹyin kẹrin lẹ́tí bú ọba yákayàka yìí. Tẹ́tí sọ̀rọ̀ sọ́ba yamayama pé ká bá lọ sọ yìí pé wọn ò ní gbé yín tó bá lọ gbé yín kọ pé nítorí náà kọ ẹ máa lọ sí inquest o. Bí mo ṣe pè wọ́n tán nìyẹn wọ́n wá ní òkè àwọn abèrè lọ́wọ́ ẹ̀mí mímọ́. Wọ́n láwọn abèrè ní ọwọ́ ẹ̀mí mímọ́ pé nǹkan tẹ̀mí mímọ́ bá ti ní káwọn ṣe òun làwọn máa ṣe. Mo ní òkè gbà ẹ̀ o no problem. Nígbà tó dẹ̀ lọ tó ń ṣó live stream tó ń ṣe lọ́hùn-ún mọ́mí god's love ló ní ṣe bí ìyá tẹ́ ní pé kò ní lọ lólo ẹ̀ ni ó ti sọ kó máa bèèrè lọ́yìn mọ́ kó bí ẹ̀mí mọ́ ló jẹ́ kó lọ. Wọ́n dẹ̀ dé wọ́n dẹ̀ mẹ́sẹ̀jì pé call me when you are less busy up to today tá a sọ̀rọ̀ yìí mi ò pe poor grace o. Bọ́n ṣe dé mo lọ sí live stream wọn mo gbọ́ gbogbo nǹkan tó bá bọ̀ a
prayer the 2 weeks, the devotional live stream will be 1 month after that. So I joined by share Aida ni mo so fun o te wa lo n pe akoni e la change oruko yen tori mi ni mo so o ise iya e o emi ni mo so loruko yen o lo so fun pe ko change emi ni mo so o ki ise iya e ko di yen mu e jo share Aida ni mo se fun Paul Grace wi pe o sese gbe awon people yi gbogbo app yi lo mo bo se soro si oba yen gbogbo app yi lo mo bo se useless oba yen se Aida ni wa so fun pe e jo o e kwese ni yi te ba lo ko padanu nkokan o se mi o ti e mo pe boya won fe se press conference e de mo gbohun ni yawo baba Mohbad ohun ni ebi aloba to gbọdọ wa nbẹ ti o ba si nbẹ baba Mohbad ni le mi baba Mohbad ni le mo mi baba Mohbad ni le se ki lo de te mi u ta oba lo ki lo so eh ma mi u ta oba lo na o ki lo se emi ko o mi o de bi fun lo o mi u ta oba lo ki lo se o mi u ta oba lo ki lo se ki lo se ani ma ko o mi te o mi te o mi te fún ara mi ọblọk ọbarọbarọ ṣọbarọgún mi ni ọblọk ẹ because ṣé ìwọ jẹ gẹgẹ bí ìyàwó Joseph Aloba tó jẹ pé o gbọdọ máa mọnítọ àfíàsì ẹ ìwọ the same poor grace yìí náà ló ń ṣe ṣẹdú visit. We don't just pray, we always wash. Tan ye kin si e ninu igbesi aye Joseph Aloba na. Tan fi e sọ Joseph Aloba wi pe ko ma sọ. Ki lo fa schedule visit lori ku omo 27 years si baba mo so fe dogun e ni. Don bi e ni o. Sarah 32 is not nice, mommy joking. Ma je ki se pe fun e o. Gbogbo yin le wa nbe ngba to sori buruko e so fun wi pe ko ma paro mo mi o e so fun pe ko ma paro mo mi o ka ma wa nbe mi le de osin bi yi ke pada lo si bi 31 6 hours ni poor grace fi se show fun mi ke ti e to fi so wi pe idile Joseph Aloba o ni to níbo ló ti já wa tó lókun lọ́rùn o wá dúró tán o wá sọ wípé information mú ìwá ń fún mi ní information èmi wá ń ta information yẹn síta mo fẹ́ ké tàbá tí àdáyé ẹ lórí mi wà láìfà láìfà lẹ́lẹ́sìn mo ní second thought ni wípé wà á padà kó jẹ torí ó parọ́ ọmọ mi ni mo wá fẹ́ sọ fún ẹ wípé quran tí èmi ń gbé o tó bá jẹ́ gbogbo nǹkan tó sọ pé mo ṣe yẹn pé mo pe mú ìwà àbí mo ń tẹ́ẹ̀sì mú ìwà àbí mo fún olórí ẹbí ní information inquest tó ń lọ ńjọ yẹn àbí mo pe mú ìwà mo sọ sitting arrangement kóòtù yẹn fún mú ìwà ní ọjọ́ yẹn àbí gbogbo nǹkan tó sọ pé information sì yẹn èmi ni mò ń gbà tí mò ń kó sí àwọn position side gbogbo ègún tó wà nínú alukuran kó jẹ títì mi àmọ ìṣẹdá tó wà lábẹ rich grace yẹn tó ń kó sí bible verse ó mọ tì fún tẹdọ ọmọ bíbélì tì fún tẹdọ ẹmí mímọ sọ fún ẹ wípé òun parọ mọ ìṣẹdá mi sórí o tó bá wá jẹ́ pé gbogbo ọ̀rọ̀ tó sọ yẹn pátá irọ́ ló fi pa mọ́ mi ìwọ rich grace gbogbo ègún inú bíbélì pátápátá ajẹ́ tiẹ̀ gbogbo tó ti fi àárọ̀ ọjọ́ ayé ẹ̀ ṣe báyà lò fún ẹ lójú àdàbí tó bá jẹ́ pé nǹkan tó sọ yẹn orí bẹ́ẹ̀ torí pé gbogbo nǹkan tó sọ yẹn kó parọ́ mọ́ ẹ̀ṣẹ̀ dá mi
worries grace. Gbogbo ìbànú jẹ́ ayé ìyájẹ́ ti sí ẹ. Gbogbo ibi tó ní èdè ló máa tẹ́tẹ́ lórí ọ̀rọ̀ mi. Lórí ọ̀rọ̀ mi, gbogbo ibi tó ní èdè ló máa tẹ́tẹ́. Àfi tó bá jẹ́ kò tí tọ́lọ sọ nípa mi. Àfi tó bá jẹ́ wípé mo fi fóònù mi, mo mẹ́sẹ̀jì mú ìwá àbí mo tẹ́ mo pè é lórí fóònù pé ní kí Rich Grace dìde kúrò lẹ́gbẹ̀ẹ́ oko tó lé kiri yẹ o. Òun nìkan ṣoṣo ni ó máa mú nǹkan tó ṣe sí nìyẹn jẹ. Ṣùgbọ́n kò sí nǹkan tó jọ o. Gbogbo bẹ́ẹ̀lì tó gbé dání yẹn ló máa ṣe ìdájọ́ fún ẹ. Ṣorí bí bẹ́ẹ̀lì tó ń pè lójoojúmọ́ yẹn. Mo tọ́pọ̀ mo bá kèsì. Àlọ́ àwọn aṣọ́pọ̀ ẹ̀yẹ. Àlọ́ àwọn aṣọ́pọ̀ ẹ̀mí yẹn. Téèyàn kan bá kọ TKTV, aláwọ̀ sọ̀pọ̀ ẹnìyẹn. 6 hours. 6 hours ni wọ́n fi ṣe ṣóò fún mi. Nítorí pé mo lọ sí Inquest. Mi ò yọjú sí ẹ. Ta ni ẹ kò ní yẹ, kò ní da fúnṣẹ̀ da ẹ ò ní ṣorí ilé. Ta ni ẹ ti máa wá yọjú sí ẹ pé mo wá kí ẹ. Fúkí ni. Ó máa láyà o. Fúkí ni mo ṣe fẹ́ wá. Iwọ́ ò gbọ́dọ̀ ní ọpọlọ gbogbo yín bẹ́ẹ̀ ṣe wà ní Inquest yẹn. Ẹ lọ everyday. Ẹ gbọ́dọ̀ mọ̀ wípé new person kan jókòó sí yìí ń bẹ̀ yẹn ni. Kùrẹ́sì was even talking to me. Kùrẹ́sì sọ fún mi pé mọ́mì ọ̀rọ̀ tí irọ́ tí Muda Rosa wà pa yìí àwọn làwọn fà á o. Tó bá jẹ́ wípé ìgbàtọ́ ni káwọn fa ìyá Mohbad àti bàbá Mohbad papọ̀ káwọn ti gbé ìgbésẹ̀ yẹn ni pé Darusha ò ní wá parọ́ tó pamọ́ bàbá bíbá yìí. Mo ní mo mí mo wojú ẹni tó ṣèmọ̀ àti ẹjọ́ wa. Mo mí mo ṣe bíi pé mi ò mọ̀. Mo sọ city arrangement mi. Top seat sí bàbá Mohbad. What do you expect? Do you expect me to come and be snapping, taking pictures with bàbá Mohbad? Do you expect me to be taking pictures with bàbá Mohbad or what do you mean? No, I'm just asking. I'm not gullible like you now. Ìwọ ló fẹ́ máa ṣe show off ní social media. Ṣé máa take picture bàbá Mohbad, bàbá Mohbad? Ṣé do visit to Mr. Aloba? We don't just pray. We don't just pray. We also wash. Ta ni ẹ ta ló fi ẹ ṣe wash man? Ta ló fi ẹ ṣe wash man sínú ìgbàsí ayé Aloba bó ń wó kó tó fẹ́ dókiri? Ta ló fi ẹ ṣe ọ̀rọ̀ inú mi ò dá o? Wàhálà ọ̀rọ̀ inú mi ò dá. Mo ń ká ọ̀rọ̀ inú mi kò fún ẹ ní. Gbogbo òṣì tẹ́ ẹ ṣe ń bẹ̀ rí mi lára ní mo jókòó sí Quest. Bẹ́ẹ̀ ló ń fi ọ̀nà, ó ń fi ọyàn ń nu Joseph Aloba lára báyìí. Bàbá ò ní jẹ̀bi ìwọ ló ṣe sí. Ìwọ ló ṣe sí. Mo jókòó báyìí mo wò pé wo ẹni tó ń gbé Bíbélì tó ń pe Ọlọ́run o, tó ń polúwa o, iná ẹ̀mí mímọ́ o, gbogbo ṣe ń ṣe pẹ̀lú ọkọ lọ́kọ. Apart from ìyá Mohbad, that man is a married man for God's sake. Yes, he's a married man for God's sake. Mommy explains to the space here, as you bellow me, woman. He's a married man for God's sake. And just like we are Mohbad, he said, Beko, Baba Mohbad, ni ya wo ninu ile. We got only 15 minutes break here, bye. Ló bá lẹ̀pọ̀ Mohbad yìí, ló bá lẹ̀pọ̀, ló bá fọwọ́ kan lọ́rùn, ló bá ń ṣe fọ́tò, ló bá ń ṣe fọ́tò, mo kàn ó pé kí ni ẹ̀jẹ̀ rẹ̀ ni kí ló ṣe yìí at that age. So irú nǹkan yẹn ló mọ̀ ló expect kí mi wá ṣe ní Inquest. Thank God dùgbé mi ò sí ẹ̀rí kóòtù ẹ̀ because my phone is inside my bag. I did not even hold my phone down jáde bí bá ṣe ti I know the rules. I know God's rules. It's either you put your phone on silent or you off your phone. If at all they think, God, make sure you off your phone. Would you drop phones in your bag? I was not even with my phone. Talking of people send my message, we were for what? Kí ni mo fẹ́ mẹ́sẹ̀jì mú ìwà fún mi? Mú ìwà gbọ́ ju gbogbo yín lọ. Ẹ ní ọpọlọ ẹ̀ ní làákàyè ni. Ẹ gbọ́ ní Life
stream, live stream to about Mohbad she last. Only can you body my boy Mohbad mo. Only can you body my shape for your Mohbad mo. Only a jaw, a fee, a bar fee, a Mohbad sile. I'm live. I'm streaming. Oh, no, but I'm common sorrow. Let him come on me. And you know, Leger. I'm a wife. Don't let them fool me, sir. What is my little cover? I'm a wife. Am I so? Am I so? Mulawala for any 2 million. Money, Mandy, Mommy, Mackie, Mule.